nílé lóko. Èmi Alápinni Ganiu Nọ́fì ọmọ yín mo tún padà wá bẹ̀ gbogbo ọlọ́jẹ̀ pátá àti gbogbo oníṣẹ̀ṣe lórí àṣìṣe tó wáyé pẹ̀lú eégún àti ọmọ obìnrin kan. Ẹ dákun torí Ọlọ́run, mo fẹ́ kẹ́ ṣàforíjì fún mi, kẹ́ dà mí mọ́mọ́ tọ́. Ìdí ayé ni, ìdí ayé ò ní dì wá, àṣàṣì ayé ò ní mú wa. Wọ́n fẹ́ tibi àtijẹ àti mu, wọ́n fẹ́ fi mú mi ni. Ẹ̀yin ni kẹ́ wá gbà mí, ẹ̀yin bàbá mi àti ìyá mi. Ifákẹ́mi olúwo mi, ọ̀rọ̀ mi dọwọ́ yín o. Ọba àṣà, ọ̀rọ̀ mi dọwọ́ yín. Ọ̀ọ̀ni, bàbá mi, mo gbọ́ pé ẹ ti bá mi dá sí. Kábíyèsí, ẹ túnbọ̀ bá mi bẹ̀ gbogbo àwọn oníṣẹ̀ṣe pátá. Gbogbo ẹ̀yin ọlọ́jẹ̀ pátá, mo fi àkókò yìí mo fi bẹ̀ yín pé kẹ́ ẹ jáwé oríjì. Irú ẹ̀ ò ní wáyé mọ́. Mo fi alálẹ̀ mo fi bẹ̀ yín, mo fi ẹrúgbó àtàsà mo fi bẹ̀ yín. Irú nǹkan báyìí ò tún ní padà wáyé mọ́ láéláé. Kẹ́ ẹ jèbù rẹ́, ẹ gbà mí gẹ́gẹ́ bí ọmọ yín. Ẹ má jẹ́ kí n ṣìṣe, ẹ má jẹ́ kọ́ta yọ̀ mí. Ọ̀rọ̀ mi dọwọ́ yín o. Ọba àṣà, ọ̀rọ̀ mi dọwọ́ yín o. Olúwo mi, Ifákẹ́mi, ọ̀rọ̀ mi mà dọwọ́ yín. Ẹ bá mi bẹ̀bẹ̀ fún gbogbo àwọn oníṣẹ̀ṣe pátá, wọ́n ṣàforíjì fún wa, wọ́n dárí ẹ̀ṣẹ̀ wa jì wá. Irú eléyìí ò tún ní wáyé mọ́. Ẹ jèbù rẹ́ ń bẹ̀. Ẹ ṣé mo dúpẹ́ o.